All right, you're welcome back. If you're just joining us, this is Sunday Watch. We're reaching you live from our studio here in Ikeja, Lagos. When we look at the education system in Nigeria, of course, everyone will agree that the center stage in recent time has been preschool children, early childhood age. And this morning, we are looking at early childhood education in Nigeria. What exactly are those policies that have been implemented in recent time, and how efficient have they been so far? What support should parents, guardians, and all concerned be considering in ensuring that these young ones are well tutored, well brought up with values that will last not only today, but for them in a lifetime? I welcome our guest this morning. He is a resource person, an educationist, someone who is vast as far as childhood education is concerned. I welcome Mr. Sulaiman Adebiyi. You're most welcome. Thank you so much. How are you? I'm very well. Happy Good to Sunday be back to you. here. Yeah, after a long while. Yeah, same to you, man. All right. How is everyone at home? Very well. And yours too? Yeah, we thank God. Yes, well, Thank you. All right. Let's look at early childhood education. What exactly are the age brackets of these lads when we talk about early childhood group? Okay, well, good morning, Nigeria. Good morning, Lagos, once again. All right, so when we look at early childhood education, so the belief system is actually from 0 to 8 years. So that's the age bracket for earlier. Although we have different scholars or authors who have had contributions, some had agreed 0 to 5, some had said 0 to 8. That one is also really popular. Yes, so but regardless, they're just both monitoring their early stage and then what goes in at that time. Okay, so when it comes to early childhood tutoring, who exactly should be at the center stage of ensuring that these children get the best at that very early age, either believing or going with the school of thought that says it is 0 to 5 or 0 to 8? All right, so really looking at what early childhood education is, actually it's a structural care supervision given to children at that age. And then when we look at giving to children at that age from 0, so it's more concerned to parents, it's concerned to caregivers, and it's concerned to teachers and caregivers. So because we're talking about early, so we're talking about what exposure do we give to these children, and what importance is ensuring education at this stage or at this age. So it's everyone's responsibility around the children at that time. All right. Now, there are some children, we have exceptional children at, different stages in life. And taking care of exceptional children is, also require, extraordinary efforts. Let's look at, on a general basis, bringing up these children. Some children naturally have the tendencies of, coming up or developing different traits of attitudes. How or which will you suggest as the best way to curb excesses of children, within this age grade? All right, so both on the parent side and that of the children. All right, of the parents, of the teachers. Teachers. Okay, so interestingly, so one thing that is paramount with early childhood is personalized learning. Okay, personalized. When you say personalized learning, when I say personalized learning, I mean individual learning. So what that means is that every child, they are unique in their different ways, and their development cannot be the same. Okay. So the development is in different forms, and they develop differently. So first, one must get knowledge about the fact that they have different milestones to attain, and then achieving this milestone
they can't achieve it the same time. So what is paramount first is to get knowledge about what exactly is their milestone requirements. So when you get knowledge about their milestone requirement, then you are exposed to tracking their milestone and getting sure that this child is actually growing according to his or her milestone. So when you get the knowledge, you understand that, oh, the child is growing well, so you can curtail or you can support. So for example, a child who is not growing so well, you can support. Let's say a child who is learning to walk. So if that is the milestone of that child, the support required is to be helping the child to attain. So because the child will attain that milestone does not mean you cannot support. You can support. The child's neck is supposed to stand by 6-3 months. You are helping the child to brace his or her head up to make sure. And then parents also must get this knowledge, just to say that this is not the era we say it will do it at the time it's supposed to. At least there's a track of what expectation. So if a child is supposed to walk by 1 and the child is not walking, but the question is the child crawling? Is the child holding on to something? Is the child standing? Attempting. So at least there must be certain skills that you will see, and they are like indicators to say, oh, this child is making progress. As which you understand that because somebody works at 1 does not mean every child should work at 1. So you must first get the knowledge of what is required as being early, their development, and then you must know the appropriate support. So in that regard, you can curtail if it's becoming, but of course that early, because what the scientists or some scholars believe or said is that at age 5, 90%, some say 90, some say 80, and 90% of their brain developed. So meaning, so basically they are formative years. So basically, you want to be sure of what goes in, what careful construction are you trying to do. If you say 5 is just like backyard, and then looking at the rest of the time the child will have to live. So it's not the time, it's not the space or the time to joke with. It's a time for crucial attention. All right. Let me before I progress, let me hand you over to my co-anchor. Yes. So she'll do a little breakdown in Yoruba language. Adúpẹ́ láàárọ̀ yìí nítorí wípé àtidájọ́ ọjọ́ òun ti pé tẹ́ bá rí pé ẹ bá máa wo àlejò wa tí wọ́n ti ń ṣàfihàn ìpìtì látẹ̀kan ẹ rí pé àbí ara inú ilé náà ni wọ́n abáǹsọ̀pá ara ilé àwọn ní wípé wọ́n súnmọ́ wa dáadáa wọ́n á máa wá sórí ètò yìí láti wá ṣe àwa òbí àti olùkọ́ àti àwọn ọmọ létí pàápàá lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni alàgbà Sulaiman Adebiyi àti káàbọ̀ sórí ètò. Yes, ma'am. Ẹ̀kújọ́ mẹ́ta. Yes, ma'am. Ẹ̀ka Roma. Àbí. Gbogbo ilé ń kọ́. Àlàáfíà ni adúpẹ́. Wọ́n ní bílé san bílé òsàn àwọ̀là owó. Àbí. Bẹ́ẹ̀ni, àwọn yín dọ̀. Ẹ̀ríkà yàtọ̀ ẹ̀ sí Nàìjíríà ni. That's a smart one. Àwọn yín dọ̀. Can you imagine? Wọ́n yà á ti sí mi adúpẹ́ lọ́dọ̀ ọ̀dọ̀ fún Nàìjíríà nǹkan ó bá wà láàmú. Àbí. Ìyàwó náà nǹkan bẹ̀. Ẹ bá mi dúpẹ́ wọn ṣe òun gan ni àtàwọn ọmọ. Torí pé wọ́n fọkàn dádì wọ́n fi balẹ̀ dáadáa. Ẹ bá mi sọ fún wọn pé no rival. Màá jíṣẹ́. Mo kò ní mọ́mì ti dùn lé wọ́n kàtẹ́wọ́ fún yín ẹ̀yin náà kàtẹ́wọ́ fún ẹ̀ pàtẹ́wọ́ àdúpẹ́ bẹ́ẹ̀ ni nítorí ní èrò ètò ẹ̀kọ́ wọ́n ní ẹ̀kọ́ dára púpọ̀ tábà sì ní ká wò ẹ̀kọ́ ló ní ayé tí a wà yìí ọmọ tí ò bá ní ẹ̀kọ́ tó yè kooro kì í ṣe pé kó lẹ́kọ̀ọ́ díẹ̀ kó ní kó yè kooro ni tí ò bá sì wà ní kó yè kooro wọ́n ní pé káyé ti bẹ̀rẹ̀ láti lẹ̀ ní nítorí wípé wọ́n ní ká ṣe kánmọ́ iṣẹ́ ọba ni wọ́n fẹ́ ìyára kankan ìyẹn ní ti àwọn ọmọ wa ní ètò ẹ̀kọ́ ìtọ́sẹ̀ ń pè ní early childhood òun náà ni bàbá wa tó jẹ́ pé wọ́n kúndùn ẹ̀ jù dáadáa láì tètè máa ṣe pé kí ni ká káràmásìkì ẹ̀kọ́ kíkọ́ àwọn ọmọ wa ní àti kékeré tí n bá ní kí n wò báyìí ní ìsìn a bá ń sọ̀rọ̀ wípé ẹ̀kọ́ tí mo ẹ̀jẹ̀ ṣe láti pín ní ṣe yóò fẹ́ tó ọmọ ọdún mélòó sọmọ ọdún mélòó tí à ń sọ̀rọ̀ ọba. Láti ẹ̀kọ́ ìsìn yìí o nǹkan tá a kọ́ gbàlódé ti ìgbàlódé láti ìkókó ni láti ọmọ odò
títí zero di ọdún 5 ọdún 8 ni ó ti because ó yàtọ̀ sí tẹ́lẹ̀ tó máa ní ẹ fílẹ̀ ó ti ẹ̀jẹ̀ kọ́wọ́ tẹ́tí àti òótọ́ wọ́n fi ń tẹ́tí yẹn nǹkan tó yẹ kọ́ ọmọ kọ́ ó ti already kọ́ tán ọmọdé ṣì wà ń lé ó ń dúró kọ́wọ́ detí owó ìdẹ̀tí àìgbà míì owó ọmọ ọdún 13 mi ò mọ̀ tí èyí tí èdè wa exactly tí èdè wa kò wá ní kàwé kò ní lọ léèwé. àdúpẹ́ wọ́n ní pé ọ̀rọ̀ ọmọ tẹ́tí wọ́n ní yẹn ti kúrò ń bẹ̀ báyìí èyí tó kàn báyìí ni pé ká ṣe ní kíákíá kákàrà má sì kí ẹ̀ ní kọ́mọ́nkóbó ẹ̀dẹ̀ sọ wípé ó bẹ̀rẹ̀ láti ọmọ òdo títí dé ọmọ ọdún 8 àdúpẹ́ àwọn wo wá ní àwọn ètò ẹ̀kọ́ yìí àti kíkọ́ ọmọ ẹ̀ àwọn wo gan ni ó wà. ètò ẹ̀kọ́ ìtorí pé ó ṣe kókó pé láti kékeré láti odò so àkọ́kọ́ ó wà lọ́wọ́ òbí so kí lóbi ní láti ṣe ni pé kóbi mọ ìmọ̀ nípa ọmọ tí mo gbé sínú yìí o kí làwọn because àti inú gan èèyàn máa ń bá ọmọ sọ̀rọ̀ so kó má àsìkò ó ti yàtọ̀ sí tẹ́lẹ̀ tó máa ní ọmọ òmò nǹkankan ọmọ ògbọ́n nǹkankan so òbí gbọ́dọ̀ ní ìmọ̀ nípa pé ọmọ and then ìmọ̀ yẹn ó ti súnmọ́ nísìn tó bá ti mú ẹ̀rọ ìléwọ́ ẹ̀ dání wàá kàn béèrè kí lọ́mọ mi máa ṣe lóṣù kan kí lọ́mọ mi máa ṣe ní oṣù méjì wàá máa báyìí ló ṣe máa láti inú oyún pàápàá ó máa sọ àwọn nǹkan tí so ìmọ̀ yẹn kò lọ jìnnà mọ́ so kò ń sọ̀rọ̀ pé mo mọ̀ sí pé ìyẹn kò ń ṣe excuse mọ́ so everybody gbogbo wa ń sìn a gbọ́dọ̀ mọ̀ because torí àsìkò tá a wà àsìkò ìgbàlódé ni. ó dáa tábà wá ní pé àwọn àfìyẹn sílẹ̀ fáwọn ìyá wa àti bàbá wa torí ńgbà mi ẹ rí pé àwọn bàbá wa kan tó yẹ pé tọmọ káràmásìkì ọmọ ju ẹni tó gbóyún sínú gan lọ ẹ rí pé bàbá mi akọ̀yìndé gbẹ̀rẹ̀ ọmọ mi yọkùnrin ni àbí my chief my engineer á dẹ̀ máa sọ̀rọ̀ sí láti nínú oyún bẹ̀ ṣe rí pé ní àsìkò tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ ṣe mọ̀ pé ọmọ á sì yíra bẹ́ẹ̀ ni àwọn aláboyún tí wọ́n bá fura wọ́n mọ̀ ọmọ á yíra àbí tá a bá kí ọmọ yìí tá a bá kí ilé ilé wọn ní orí kí ilé gidi ọmọ gan ayíra àṣekọ́ndú ṣe rí wípé n tẹ́ ẹ sọ yẹn o ní mò ń bá yín ṣe kí ni mò ń bá yín fọba lé o pé ẹgbàá ó dáa tá a bá mú kúrò ní òtò lólóyún dé tó fẹ́ di pé ó bọ́ sí ọmọ tí ń di ọmọ ọdún bíi 2-3 ibo àwọn wo ni ó kù tí wọ́n fi ọkọ rẹ̀ lọ́wọ́. láti gbà yẹn olùkọ́ àti alábàágbé tá a máa ń pè ní caregiver. olùkọ́ àtàlágbàtọ́. torí ní àsìkò yìí kò ń ṣe àsìkò pé ọmọ kan ó ṣáà máa dàgbà àwa gbọ́dọ̀ fi gbogbo nǹkan tó máa jẹ́ kọ́mọ yẹn dàgbà tó máa fi jẹ́ pé ní àkókò tó yẹ kó lò tó bá fẹ́ lò ó máa ní nǹkan láti lò torí àkókò yẹn la máa ń pè ní absorbent period so a máa jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí ni mò ń fi sí inú ọmọ yìí lásìkò báyìí so àsìkò yẹn àdẹ̀wà ń dúró di pé gbogbo time pé tó bá dàgbà gbogbo àwọn nǹkan yẹn ló yẹ kó ti mọ̀ kó tó dàgbà because tó bá ti dàgbà nǹkan dàkọ̀ máa rí ọmọdún máa kó tó. àwọn nǹkan wo ni ẹ̀ ń retí pé kí ọmọ ọdún bíi 2-3-4 kó ti mọ̀. lákọ̀ọ́kọ́ àwọn nǹkan tá a máa ń wò ní àárín yẹn ni wọ́n máa ń pè ní social so torí ọmọ ó máa sọ̀rọ̀. bẹ́ẹ̀ni a sọ̀rọ̀. so ìsọ̀rọ̀ àti pé ó máa ṣọ̀rẹ́. lábẹ́ ni. and then gbogbo nǹkan yẹn òbí gbọ́dọ̀ mọ̀ pé èmi gbọ́dọ̀ máa rẹ́rìn kọ́mọ ilé máa rẹ́rìn èmi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kọ́mọ so bí ọ̀rọ̀ wa bá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni capacity ọmọ yẹn ṣe máa pọ̀ tó àti òbí àti caregiver àti olùkọ́ torí tá a bá máa sọ àwọn nǹkan yìí àwọn ọmọ kò ní so many things ní láti store láti gbé síta so àwọn nǹkan tá a bá ń ṣe yẹn débi pé emotion time yẹn tọmọ bá ifo ọmọ ọdún 2 ọmọ mi sì ti bá fẹ́ ránṣẹ́ àjọ lọ bá mi mú kinní wá ó ti mú dé ó ṣe so gbogbo àwọn nǹkan yẹn àti ìgbà yẹn náà ti máa mọ̀ torí àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ pé tó máa fi di ọdún 5 90% ọpọlọ wọn ó ti develop. ó tán
ó ti dàgbà so téèyàn bá dẹ̀ ti wá mọ̀ èèyàn náà ò fẹ́ ṣe iṣẹ́ tí wọ́n náà ò ní nǹkan tó bá dẹ̀ ṣe ló máa rí so kò sí pé so ọmọdẹ̀rẹ̀ ó wà pẹ̀lú play mind àwa àtàwọn tó wà lágbègbè la máa kó sí so bóyá orin là ń gbọ́ o a gbọ́dọ̀ mọ irú orin torí ọ̀pọ̀ ìgbà la máa ń sọ pé ibo lọmọ yìí ti wá kọ́ kinní tó ń ṣe ibo ló ti rí a ti gbàgbé pé èèyàn kan ń ṣe nǹkan kan èèyàn kan ń sọ nǹkan kan bóyá wàá la fetí sí and ọmọ àsìkò yẹn ó tún ṣe kókó débi pé ojú wọn ó rí ju táwa ń rí lọ etí wọn ó ń gbọ́ ju gbogbo ẹ̀yà ara wọn báwọn ṣe ń lẹ́nì nìyẹn so tó bá wù ẹ́ báyìí òun lẹ́yìn tó bá jókòó tó bá wò direction kan ni òun kọ́ ẹ̀kọ́ so gbogbo àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ mọ̀ ká má máa sọ pé ọmọ kékeré ni máa sọ fún pé pẹ̀lẹ́ ọmọ kékeré bó a ṣe ń sọ yẹn òun kọ́ so bó dẹ̀ ṣe ń kọ́ yẹn tó náà bá dàgbà àbí tó bá fẹ́ lò torí pé ó ti kọ́ ó máa rí lò so ẹ̀kọ́ yẹn nípele ni so kò sí pé tó bá dàgbà ó máa bá ń bẹ̀ tí ó bá sí nǹkan kan ń bẹ̀ tó bá dàgbà kò sí nǹkan kan tó máa bá so á jẹ́ pé kọ́ máa di pé àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dé inú ẹ̀ ìyẹn táàbọ̀ bá wà ń bẹ̀ tí ó bá sábọ̀ ń bẹ̀ a máa tún sọ náà ni so àbọ̀ yẹn a gbọ́dọ̀ make sure pé àfi síbẹ̀. ẹ ṣeun bàbá mi mú rí i wípé ní àwọn ọdún tá à ń sọ̀rọ̀ báyìí àkókò tá à ń sọ̀rọ̀ báyìí láti ọmọ ọdún mẹ́ta sí ọmọ ọdún mẹ́jọ yẹn a rí i pé àwọn ọmọ kan jẹ́ mọ̀ pé ọlọ́run ò pín dọ́gba ẹ̀wò káwa ẹ̀ kò dọ́gba bó bẹ́ẹ̀ sọ wípé nítorí bá ti kó síbẹ̀ ntálágbàtọ́ tí wọ́n fi tọ́ fọmọ tì tó bá kó síbẹ̀ ní tí àwọn aládùúgbò ọ̀rẹ́ bá kó síbẹ̀ nítorí olùkọ́ kó síbẹ̀ nílé ìwé pé òun náà ló máa wà ńbẹ̀ tí wọ́n bá fi nǹkan kan síbẹ̀ kò sí nǹkan kan ńbẹ̀ àbí ṣùgbọ́n àwọn àwà kan wà tó jẹ́ yí pé kò sí lọ́wọ́ òbí kódà kò sí lọ́wọ́ aládùúgbò tí a sì rí wípé à ń rí o láàárín àwọn ọmọ yìí òbí mi kàkà kó wá mú kó ra farabalẹ̀ àwa kiri sí lílu àti ẹ̀rí kan jẹ́ pé ó lu ọmọ tán gbogbo ara ọmọ sì ṣẹ̀jẹ̀ a rí ní ẹ̀rọ ayélujára bàbá mi bó o ní a ṣe fẹ́ ṣerú òbí fẹ́ ṣerú àwọn ọmọ yìí lásìkò tá a bá rí àwọn nǹkan tó lè bani nínú jẹ́ sọ̀rọ̀ pé eléyìí dójú tì mí ń bolo ti rí i. ẹ ṣe olóòtú láti kojú ẹ̀. mo fẹ́ gbàgbọ́ pátápátá pé òbí ò ṣe nǹkan kan àbí àwọn alábà so di nǹkan tó papọ̀ mọ́ títọ́mọ ni pé tọ́mọ bá ṣẹ̀ṣẹ̀ ń dàgbà gbogbo wa la gbọ́dọ̀ ní ìmọ̀ nípa pé ọmọ ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà torí àwọn míì ò mọ̀ pé nǹkan táwọn ń ṣe ọmọ ń rí pé kò sì dáa so tó bá mọ̀ àbí ẹni tó bá ń gbé tí ò bá mọ̀ àwọn kan máa ṣe nǹkan tó wù wọ́n so tó bá dẹ̀ sí àwọn ọmọ wọn ń rìn káàkiri wọ́n ń mix máwọn èèyàn àmọ́ nǹkan tó àbá ti fojú wọn rí tá a dẹ̀ ti sọ fún wọn pé ọ̀nà báyìí ló dáa ọ̀nà báyìí ni ò dáa tá a bá rí àwọn nǹkan yẹn kò ń ṣe pé lúlù ni kó jẹ́ nǹkan tó kẹ́yìn because ọmọ náà ó lè má ní nǹkan tá à ń pè ní prior knowledge ó lè má mọ nǹkan míì tó yẹ kóun ṣe yàtọ̀ sí nǹkan tó ń ṣe tí ò bá dẹ̀ mọ̀ nǹkan tó bá mọ̀ ò lè fúnyàn tí ò bá mọ̀ nǹkan tó mọ̀ náà ló máa ṣe a máa gbọ́dọ̀ kọ́kọ́ wádìí pé ńbo lọ́mọ yìí ti tá a bá dẹ̀ wá rí ẹnì kọ́kọ́ bí ká pe ọmọ náà then ká ṣàlàyé fún un pé so nǹkan a máa ń pè nǹkan ní replacement tọmọ bá ṣe nǹkan kan nǹkan míì wà tá a lè fi di nǹkan báyìí tó ṣe báyìí ló yẹ kó ṣe o but a bá sọ pé tọmọ bá ṣe nǹkan even Lagos State ọpẹ́ lọ́wọ́ ìjọba Èkó gan àwọn gan mú ní ọwọ́ kékeré àwọn gan ti ní kọ́ máa nà ọmọ wọ́n tẹ̀ ti mú ní ọ̀kúnkúndùn ní so tí òbí bá wá rí i pé ọmọ ṣe nǹkan ò wádìí tó bá nà ó kàn ná ní táìmù yẹn ó wà òkè ìgbà míì tó bá máa ṣe ó máa ṣe because ó ti ṣe nǹkan kan and ọ̀pọ̀ gbàǹkan táwọn òbí máa ń ṣe nìyẹn ọkàn máa nà ọmọ kò ní sí nǹkan pé kí ló ṣe kí ló fà á tó lè tún so a gbọ́dọ̀ tí ó fi rọ́pò so a gbọ́dọ̀ dẹ̀ mọ̀ pé tá a bá nà wọ́n bẹ́ẹ̀ yẹn àti correct àti ìbáwí
ó dìgbà tá a bá ṣàlàyé tó bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ọ̀pọ̀ ìgbà míì gan àwọn nǹkan tá a máa ń nà wọ́n sí òbílẹ̀ ẹ̀kọ́ máa nà torí ọmọ tó bá àwọn ọmọdé rèé innocent ni wọ́n bí nǹkan bá ṣe ṣẹlẹ̀ ló ṣe máa sọ tá a bá ràn pé tá a bá rò pé ọmọ ìdẹ́ lè máa ó ní enlightenment tí ò sí mọ́ tó bá ṣe nǹkan ọyọ̀kan wọ́n ti sanction ẹ̀ kí ló fa pé ẹ ti ẹ̀kọ́ ná ó yẹ ó dà mo forí jìn ẹ̀bọ̀ ìjọ mi báyìí àwọn ọmọdé máa pé ọ̀mú lọ́wọ́ tó le o ọmọ náà kẹ́ alàgbà Sulaiman Adebiyi ẹ jẹ́ kí n tún mú ẹyin padà torí àwọn òbí kan wọ́n ti rí yín ní orí ẹ̀rọ ayélujára tèmi mo ti gbé fọ́tò yìí àwọn nọ́mbọ̀ ẹ máa bá mi béèrè àwọn ìbéèrè báyìí wọ́n ní láti kékeré òun náà ni ìmọ̀lẹ́ tí wọ́n ń kọ́ ọmọ tiẹ̀ ní ọ̀rọ̀ ní ti ń kọ́ lẹ́sìn kì í ṣàṣọ mọ́ ó dáa náà láti kékeré náà ní ká ti mọ pẹ̀kan orúkọ àwọn ọmọ yìí tó bá dàgbà kó má bàa lọ gba mọ̀ọ́lù ajagan kéré tó bá dìgbà yẹn àbí bàbá mi ó dáa tí ọmọ bá wà lẹ́nu ọmú tó ń jẹun òun ní èyí ẹ̀ ló fún lóúnjẹ ó ké tánná fún lóúnjẹ o ṣé wọn pa àwọn ọmọ mi á dẹ̀ wojú ìyá ẹ̀ báyìí a sì bú jẹ ọlọ́run a sì gé ìyá rẹ̀ jẹ àwa wò á tún gé jẹ á tún wò tí ìhà tí ìyá bá wá kọ sí ọmọ yìí òun ni ọmọ eléyìí òun náà ni ó fi mọ̀ pé tóun ṣe ò dáa ọ̀nà owó làwọn òbí fẹ́ gbà tẹ́lẹ̀ mọ̀ yìí pé tíbi-tílé ládàrí ayé o bàbá mi wọ́n ní láti inú gan ni kìíní ti wà ọ̀nà owó la fẹ́ fi gbàtà fífi kọ́ àwọn ọmọ wa tó dẹ̀ ti sọ pé láti inú odò ni ẹja àbí wọ́n ní pápápá. láti dáhùn ìbéèrè yẹn mo yin àwọn òbí wa ní akọ mo ti fojú ríru incident ẹ̀yin náà ti rí and so wọ́n kó àmúmọ́ra torí àmúmọ́ra la máa pè é torí kò sí bó tiẹ̀ ṣe fẹ́ ṣe náà lílù wo ló fẹ́ na ọmọ kékeré bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni pé rírọ̀ tí mò ń rọ àwọn òbí wa ni pé kọ́ mọ̀ pé àwọn ọmọ fi ń èrìgì torí gbogbo àsìkò yẹn ìwà mi nǹkan tó oúnjẹ tó ń jẹ ó ń dùn mọ́ wọn àdéhùn kan ọdẹ èrìgì náà dẹ. ṣé káyọ̀ kó ń dúpẹ́ ni níbi ń bùyà rẹ̀ jẹ́. èrìgì náà dẹ yún wọn bọ ẹ̀rọ tí máa rọ̀ wọ́n ni pé tí nínà fi lẹ́tọ̀ọ́ ni pé wọ́n máa ṣe fúngbà díẹ̀ ni ọmọ ò lè mọyàn fọ́dún mẹ́ta ọdún mẹ́rin ó tẹ̀ tí wàá tó ayé tàwa tẹ́ pé oṣù mẹ́fà wọ́n ti sọ pé ọmọ ti fọyàn lẹ̀ àmọ́ nǹkan míì tó tún súnmọ́ ni pé àlọ́ sọ pé nǹkan tó ń ṣe ó ń dùn mí torí àwọn ọmọ yẹn náà ń gbọ́ náà tí wọn náà bá ṣojú bákan tọmọ náà rí pé ojú ẹ yàtọ̀ pé nǹkan tó ń ṣe ó dùn màmá mi o tó bá tiẹ̀ máa gé jẹ́ngbà mi ó lè má tó ta lákòókò. ẹni pé àwọn ọmọ ya bú sẹ́rìn ọmọ mi ọtún tí yẹ bá wò bákan á tún rẹ́rìn so àna àwọn òbí rẹ̀ rẹ́rìn yẹn ó tún máa ń dun ẹlòmíì pé èmi tí nǹkan dùn ó dẹ̀ tún rẹ́rìn àmọ́ yẹ ká kàn ní sùúrù fún wọn díẹ̀ sí i torí àwọn náà tó bá lè sọ nǹkan tí mo dẹ̀ enjoy oúnjẹ yìí ẹ̀wọ̀n tí wọ́n bá ń gbádùn oúnjẹ mo dẹ̀ ń gbádùn ẹni tó so oúnjẹ gan orí à máa wú pé ẹni tó ń jẹ ó ń fi ayọ̀ àwọn torí pé àwọn òbí ò dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ lásìkò yẹn so lúlù kọ́ ni torí àwọn ọmọ náà bẹ́ẹ̀ ṣe ń lù wọ́n ẹ̀ ń jẹ́ kó yé wọn pé tí nǹkan bá ṣe dùn ẹnìkejì lúlù ni kò fi ṣe response. ẹ ṣe gan ni ẹ̀yin ṣé mo sọ fún yín mo ní bàbá wa ni wọ́n tán bá dé ẹ máa gbọ́ àwọn oríṣiríṣi ẹ̀kọ́ àti bí a ṣe lè ṣe kíni bá a ṣe lè kojú àwọn ìṣòro tó bá ń dojú kọ wá nínú pé à ń tọ́jú àwọn ọmọ wa ó dáa náà ó ti dé ọmọ ọdún mẹ́jọ ká ní ó ti di méje mẹ́jọ ṣẹlẹ̀ pé ó ti gògò báyìí òun náà ti dá dúró ti ń dá wà àwọn ọ̀nà wo tó dáa sí ni pé torí ìwọ ìyá gbọ́. Let me quickly drop this before you progress. I know that the social media is doing a lot, in progressing children, especially, within these years mentioned. Will you say that that in itself is positively directing the children when used appropriately by parents or teachers? The beating? No, the social media. The social media, yes. And then the yes is to say that if we look at the track record as regards even early childhood has started long time ago. That's what Yoruba used to call jealousy. Jealousy.
Igbo will call it otakara. Learn and collect akara. Hausa will call it makaranta. But then, so this media or this era has able to track, to say, okay, this year, this is the number. Before, government was not involved in it. It was basically primary. Yeah. But because of the huge progress, now we celebrate the fact that government has adopted it. And then we have ECCD even in primary school. So there's a space for early childhood. And it's because they were able to record the progress, they were able to upload the progress statistically. People can read, and then the advocacy and awareness to say it is best you give them this education early. And it is from early you can discover any child who is going to suffer speech delay, any child whose physical development will be delayed, emotional, socially. Those are the stage. And when you discover early, you can intervene early and you can solve the problem early. And you also secure the future of that such a child. So, but if not because of the help of the social media and then those who are using it positive, because even the positivity is becoming, letting people to know the risk in beating. So many people don't like beating, but when they get to some point, they want to beat, but unintended, the cane can go wrongly. And the damage will have been done, and the child will receive it. And the child will be the bearer. Yes. For the rest time. For the a longer time, if not the rest of his or her life. So it is best, because I used to say people can measure up the size of beating to punishment. Oh, okay. So you, a child pours water away. Punishment? If you say you pour water, Tap. this is the appropriate skill. But if you pour simple water, you are bringing pankere. Does pankere measure up with just bringing shoe? So that's the fear actually, and then that's why beating literally it has to be out of the way totally. Because the another irony to be is, what if there is no cane? Some of these people go out of the country and they dare not be there. So why not start from now? And if you're able to use other methods, that means you are being vast. To say I have other, you are not one way. If cane is only the way, that means you are a one-way person. But if you can use other measures, the child will easily predict what the parents' punitive measures. It's just to beat. So social media really helped by keeping statistical record and the progress thus far, and putting side by side, you will see that children who have been exposed to structure, quality, because early and not quality is not early. It's not early. All right, let me quickly take you on this before I give it back to her. Now, when you look at our educational setting, the pressure is always on the parents to enroll their children at a very, very early age. But the international standard that we tend to, take after, they will insist that a child must, be properly cuddled, be properly taken, morally, be properly, take good bonding with their parents before taking them to school. Which, way or what school of thought do you belong to? Will you now, propagate that parents or guardians take their children to school even before to someone? What are the, advantages and, the disadvantages when parents or guardians engage in this? Thank you. Very logical and interesting questions. However, it's a two-way. Two-way in the sense that parents need to hustle and make money. At the same time, children need to get appropriate bonding. So reverse is, if I'm bonding and there's no money, what's the essence? What's the essence? Okay. But if I'm looking for money and abandon my child, when I get the money, what will happen to my child? Okay. So there must be a balance. Strike a balance. And the balance is to say, when you expose them, some, like you said, some drop one, some even drop before one. Before one, yes. So the plan is, you are able to structure where and who will take over your child. So it's not totally bad, as much as you will also be part of that growth. So part of being growth is you're also intentional about when you get back, you want to spend little time with your baby, you want to
you don't want that entire space. So the narrowing is always, once they live in somebody's care, they left it and they don't look back. So you must ensure that, so to do that and to do it successfully, so that both of you, with the child and the parents, will be good at the end, you must ensure, who am I putting this child in care? Because education has gone, that's why early years had to be handled by professionals. So those who are not professional, that's why it's even well inculcated, even though we adopted the fact that there should be time for bonding. Yeah. They have also the one who shared with us the right approach to deal with them at that stage, which is play. So constructive play is what you get when you expose your child to early schooling. And then early schooling socially, the child is watching so many things constructively, that is building the child's social skills. So it's a different thing from, I know some people, but I pray they will repent. Some, when you put children in their care, they see that they are disturbing them. Some give them something to sleep off. Sleep off, yeah. Your mother is at work. Me too, let me rest. But you have been paid for it. You've been paid for it, yes. So once you have been paid, you should do the trouble. And not the trouble, that's the expected thing for that child at that time. So parents should be vigilant to who. So I said earlier, early but not anyhow. Be sure where you want to keep your child. Be sure what is going on in that place. Be sure that it is in a, because majorly this early years is about care and supervision. And that's where play is interwoven in between. So they just come, be safe, because the essence is so that when they drop them, their parent can have peace of mind at work. They can go to work and be safe at work and concentrate at work. Thank you very much. But then let me, I have an experience. This parent, she does absolutely nothing, but she will, it pleases her to stay back at home, sleep, and drop the, and on the age, let me call, the baby is just a little above 1. Wow. She, a lot of things are happening in our society in contemporary age that you wonder why and how some parents will, take such decisions at the risk of their children. Sheer laziness. Yes. That's the word. Yes. Lazy. That mother is a lazy woman. Well, when we look at it that way, it might not be total. Just sitting at home doing nothing. Total laziness. Okay, so I have to hand over to her at this stage. If you want already lójú èmi, o kò tíṣẹ́ kankan tó ń ṣe gẹ́gẹ́ bí abiyamọ ò níṣẹ́ kankan tó ń ṣe láàárọ̀. Wà á dé jí ṣe kébé yóò ti jí lọ ṣiṣẹ́ ìjọba, o jí lọ tajà, ó yá kó lọ bá wọn mú mọ́tò mú bòlù ẹ̀bọ̀ sóṣòdì, àbó tí mú dé dùmọ̀tà kó sí ní tó jọ. Owó sì wá gbé ọmọ tí ò ti pọ̀ mọ́ ọdún kan gbé lọ léèwé, wọ́n wá padà, wọ́n wá tan tẹlifíṣàn, wọ́n á wo fíìmù, wọ́n wà lákàkà sórí, Ọlọ́run o, dádì wa tẹ bá ti ríru ọmọ ẹlẹ́mì mo ní ẹ̀bá ẹ̀nà ní ẹgbà irú ìyàwó bẹ́ẹ̀ ẹ bá san ẹgbẹ́sẹ̀ rẹ̀ sókè kẹ́ ẹ san. irọ́ o ìjọba ò fàyè gbà yẹn o. a ní kí wọ́n sán mọ́mì wá ń dì mọ́mì wá. irọ́ wọn jọ máa jọ sọ ni. ẹ mọ́ jọ sọ. ọ máa jọ sọ ni ìjọba ò fàyè gbà yẹn. ìjọba ò fàyè gbà yẹn o. ká mọ̀ fi tọ́ àwọn ọmọ. a gbọ́dọ̀ fọ lẹ́tọ̀ mọ ìyẹn ẹ̀kọ́. ìfẹ́ ara àfẹ́ náà ni ara àfẹ́ ni kí my dear o ti yọlẹ̀ o ti yọlẹ̀ kí ló yẹlẹ̀ o lè ti sanra jù ètò bóyá máa ń ṣèyàn ó dáa náà bẹ́ẹ̀ ni bàbá wa ṣì wà ní orí àpèrè nítorí fẹ́ béèrè báyìí náà kò ju wípé ẹ dákun a rí wípé àwọn ọmọ kan wà tó jẹ́ pé ní bí ọmọ ọdún 7 àbí sí 8 ṣe mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ ó ti ń mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan ó ti ń mọ̀ ojú lásán ẹ fi ń bọ́ ọmọ sọ̀rọ̀ ẹ lè fara ẹ fi bọ́ ọmọ sọ̀rọ̀ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé yàtọ̀ sí bóyá wọ́n ti ẹ̀ ń bínú sọ́mọ àbí nǹkan kan ìkan tó jẹ́ kó ṣẹlẹ̀ tá a mọ̀ ni wípé wọ́n ní ó fọ́ ife tó fi ń mu omi ó sì fọ́ ife tó fi ń mu omi kí wàá ló ti ń ṣe èèyàn ó dáa náà má ṣe bẹ́ẹ̀ mọ́ má ṣe kẹ́sì bá wí ẹ mọ̀ wọ́n ní ìyàwó bàbá rẹ̀ sì lè bọ́ ta lẹ́yìn tó nà tán tó fi ike tó fi ṣí lára tán bàbá náà tí wọ́n á dé ó tún wá ní ó yá gbọ̀nà lè yẹ ẹ lọ ẹ gbọ́ bó la ṣe ń ṣerú bẹ́ẹ̀ ẹ wojú àwọn èèyàn wa ṣé torí pé kò sí ìyá rẹ̀ níbẹ̀ tí jẹ́ pé bí àwọn ti jà bí wọ́n ti lọ ìwọ ìyàwó tó sì fẹ́ wọnú ilé tán ní òtọ́jú ọmọ yìí ẹ bá mi ṣàlàyé fún wọn irú ọmọ báyìí irú àgbàlagbà wo ló máa dà lọ́jọ́ iwájú tó bá ṣe bẹ́ẹ̀ tó lọ torí àwọn aládùúgbò láti dá sí i pé kò sí ní tó jọ.
lákọ̀ọ́kọ́ náà mo sympathize pẹ̀lú ọmọ náà àmọ́ ká tó bọ́ sí yẹn eléyìí tá a sọ parí torí àwọn míì kò ń ṣe pé mò ń tí ò níṣẹ́ tí ó so àwọn míì kò jí lọ bíṣẹ́ kò jí lọ sọ́jà ó sì gbọ́mọ lọ iléèwé nídàájí ó wá padà wá sùn ti tẹlifíṣàn. àwọn míì ò kò ń ṣe pé wọ́n yọ̀lẹ̀ pátápátá àwọn míì nǹkan tó máa ṣe pẹ̀lú ọmọ kò yé wọn kò yé ni àwọn míì wọn ò mature àwọn míì wọn ò tí ready láti bímọ láti tọ́ ọmọ yẹn so àwọn míì tó bá ti bímọ tó ọmọ yẹn máa di body ó ti diṣẹ́ sí wọn lọ́rùn. torí la máa ń sọ pé èèyàn gbọ́dọ̀ ìtọ́mọ ó gbọ́dọ̀ because ẹ̀rí máa ń bọ́ sí trauma ó gbọ́dọ̀ kò jẹ́ pé nǹkan maturity first readiness kò yá láti bímọ rárá first because ẹlòmíì akọ máa nà ọmọ ọdún kékeré so ẹlòmíì dẹ̀rẹ̀ after birth trauma kò lè so àwọn míì máa ń need the small time to heal up space torí ẹ̀ tó bá rọ opportunity mo sọ pé gbogbo èèyàn kò yẹ kéèyàn yọ̀lẹ̀ normal but torí ẹlòmíì tí ò mọ nǹkan tó máa ṣe pẹ̀lú ọmọ tí wọ́n má dẹ̀ jókòó tó fún ní tap tí wọ́n náà jókòó tó dẹ̀ wá lé ó burú kó kú ya gbé lọ bí tí ó ti máa gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ kó wọ́n máa ṣàlàyé fún báyìí òun so oní ọwọ́ kejì ni pé torí ẹ̀ mo ṣe sọ pé àwọn míì àwọn nǹkan yẹn tá a bá mọ nǹkan tí ó ń ṣe fún àwọn ọmọ yẹn àwa náà a máa dùwàwọ́ ẹ̀ bọ̀lẹ̀ torí ọmọ tó àwọn nǹkan tó ń ṣe ẹlòmíì náà dẹ̀rẹ́ ìsìn ó ní pé bí wọ́n ṣe tọ́ wọn bọ́n ṣe rè wọ́n tó bá ṣe nǹkan ẹ̀yọ̀kan báyìí wọ́n ti gbé fún wọn tó bá ẹlòmíì gan tó tẹ̀ sọ nǹkan nù báyìí ẹlòmíì wọn á ya lára wọn á fata sí i but ó yẹ ká mọ̀ pé àwọn nǹkan yẹn ayé jọ̀hún làwọn yẹn so nǹkan tó ṣe kókó táwọn òyìnbó máa ń pè ní unlearn a ní láti mọ̀ pé bá ṣe tọ́mọ ní ìgbà yẹn kọ́nà ṣe ń tọ́mọ nísìnyí and then another thing is àwa náà tá a bá mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan tá a bá ṣe fọ́mọ ẹ̀ tó náà bá dàgbà likely ẹlòmíì tí ò lè unlearn ó náà máa hide ẹ̀ mọ́ archives ẹ̀ pé tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ even kó tó di ọjọ́ iwájú tó bá ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀ ó làwọn míì wà ní boarding school ìyá wọn ò ní sinmi torí nǹkan tí ìyá wọn ti fojú wọn rí nílé so wọn mọ̀ pé kéèyàn dáríjìyàn wọn mọ̀ pé ó ṣèèsì ni and then adépọ̀dọ̀ kẹ́kọ̀ọ́ pé kò ń ṣe gbogbo ìgbà ní nǹkan tọ́mọ bá ṣe a máa fi bọ́mọ wí ìgbà míì gan ọmọ ọgbọ́n máa ti rò bí a máa bá òun wí báwo pé mo dáríjì ẹ̀ torí èyí kọ́ torí ọmọ náà kó lè mọ̀ pé màmá mi náà dáríjì mi tẹ́lẹ̀ and then àwọn náà a máa ń receive it yẹn torí irú àwọn òbí bẹ́ẹ̀ wọn kì í lè fi àbúrò wọn lẹ̀ tì wọ́n torí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe fẹ́ gbọ̀n tó bá fẹ́ wọn pé ìyá alágbádá ló bá ń wọ ọmọ mi o ṣé nǹkan kò ṣe wọ́n ṣé wọ́n sunkún torí náà mọ̀ nǹkan tó ń fojú ẹ̀gbọ́n yẹn tó fi rí má bá mi ná ọmọ mi má bá mi fọwọ́ kàn. and àwọn ọmọ yẹn náà wọ́n á ṣe fún yàn tó kéré sí wọn àgbàlagbà náà dẹ̀ ń fọ́ kí ta ló ná àgbàlagbà àgbàlagbà ń fọ́ àwò ta ló ná bọ́ wáyé pé tọmọ bá wá ṣe nǹkan tọmọ bá ṣe mistake àwa di bọ̀ nǹkan tó ń ṣe wọ́n ni pé nígbà táwọn náà fọ́ kan wọ́n fi kọlà sí wọn lára nígbà táwọn kéré bọ̀ kò yẹ kẹ́kọ̀ọ́ máa rí àní kọ́ nǹkan tuntun. ẹ ṣeun bàbá mi ìyẹn dúró bẹ́ẹ̀ láyé òde òní báyìí oríṣiríṣi àwọn èèyàn ló ti wà o kọ́lọ̀ má ṣe àwọn èèyàn wa lẹ́ranko ká má padà sáyé ẹranko nígbà tí bàbá àgbàlagbà bàbá tó jẹ́ pé bàbá ẹni tó ti kọjá 60 ọdún tí wọ́n ló ń bá ọmọ ọdún 5 tó ń bọ́ ọmọ ọdún 6 alájẹ ọjọ́ṣepọ̀ irú ẹ̀mí kẹ́mi wo ṣé kìí ṣe ẹ̀mí ẹranko ló wọlé ni báwo la ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ wa tá a fẹ́ kó wọn sá fún àwọn karambà ní èèyàn báyìí. ayé yìí kọ́lọ̀ ń kó ó ṣe ní láàánú pé àwọn nǹkan yẹn ó ń ṣẹlẹ̀ torí àkọ́kọ́ wa wò pé kí ni correlation kí ló fi jọra wọn kí ni tí o bá ń ṣe pé ìwà ìkà ìwé ẹranko kí ni adùn kí lèèyàn fẹ́ gain àmọ́ láti secure àwọn ọmọ wa torí ọ̀nà máa ń sọ pé bí nǹkan tẹ́ fi bẹ̀rẹ̀ àti kékeré ni èèyàn ti máa ń kọ́ wọn torí even schools àdúró dìgbà tí ọmọ bá dàgbà ká tó máa kọ́ wọn ní sex education àwọn àwọn private part mi lélẹ̀ ẹnu ẹ àyà ẹ
ojú ara ìdí ẹ ẹ ti ń kọ́ àwọn ọmọ wa àti ń kọ́ àwọn ọmọ and tẹ́ bá sọ pé tẹ́nìkan bá fọwọ́ kàn fẹjọ́ sùn tẹ́nìkan bá sọ pé má sọ fún màmá ẹ tètè lọ pariwo síta so àwọn ọmọ náà ti mọ danger téèyàn kọ́ bá tó ní màá lọ ra sweet fún ẹ àbí ó ń gbé ẹ lẹ́sẹ̀ even àwọn ọmọ ọdún márùn-ún a máa ń sọ fún wọn pé even òbí àwọn tó jẹ́ uncle yín cousins tẹ́ bá ti ń kí wọn ẹ kí wọn normal kò sí pé à ń gbé sẹ́sẹ̀ kò sí mọ́dì mọ́ títí so duty wa ni pé a ti ń sọ fáwọn ọmọ ẹ̀kọ́ sex láti kékeré. ẹ ṣeun gan ni bàbá wa ó dàbẹ̀ ni pé ká mọ̀ jẹran ká mọ̀ fà á ni torí pé tọ́nà rẹ̀ ó ṣe kí ni ó dùn pọ̀ ṣùgbọ́n lágbára Ọlọ́run á tún padà wá ẹ̀yin náà rí i pé àka ọgbọ́n yẹn ó kún púpọ̀ Èdùmàrè àti bàbá bá yẹn máa bù sí lágbára Ọlọ́run ẹ mọ̀ ní tẹ̀síwájú ayọ̀ ẹ ṣeun àwọn èèyàn wá gbádùn yín àwa gan gbádùn yín First Lady. Thank you very much. Thank you so much, Mr. Sulaiman Adebiyi, early childhood instructor. We appreciate your time and yes, the wealth of knowledge. We pray you continue to grow in leaps and in bounds. All right, we have to go now. We hope that you have taken one or two out of what have been said so far. So we'll see next week by the grace of the Almighty. From all of us here, it's bye for now. Ire o.